Kí ló ń ṣẹlẹ̀ sí Muyideen Ọládàpọ̀ tí gbogbo wa mọ̀ sí Lálá? Mo lérò pé gbogbo yín ṣì rántí Lálá. Kí ló ń ṣẹlẹ̀ sí o? Ọ̀rọ̀ yìí ò ti sún wa, ọ̀rọ̀ yìí ò dojú sú wa o, torí pé a kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Yorùbá movie industry tó fi jẹ́ pé téèyàn yìí bá kú, èèyàn yìí á kú, èèyàn yìí á kú, èèyàn yìí á kú. Kí ló dé tí ikú yìí ó fi jẹ́ ikú àkúfà? Ọ̀rọ̀ yìí ò tojú sú wa o. Mo sọ ní fídíò tí mo ṣe lánàá wípé gbogbo ẹ̀yin fáǹsì Yorùbá movie industry ẹ gbìyànjú láti máa gbàdúrà fún àwọn olólùfẹ́ yín tó jẹ́ pé òṣèré orí ìtàgé ni wọ́n, tó jẹ́ pé actor tàbí actress ni wọ́n. Ẹ gbìyànjú láti máa fi wọ́n sí àdúrà torí wípé ibi tí Yorùbá movie industry ń lọ báyìí kò sí èèyàn kankan tí ó tún yé mọ́ o. Lónìí ìròyìn nípa Muyideen Ọládàpọ̀ Lálá tí gbogbo yín mọ̀ sí Lálá òun la mú wá fún yín o. Ẹ máa bá wa ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ Ọmọ Ajíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tẹ́ bá ti ń wò wá, nílé lóko lẹ́yìn odi. Ìròyìn fi yé wa wípé Muyideen Ọládàpọ̀ tí gbogbo wa mọ̀ sí Lálá ó gbé lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ o, Instagram. Ó ní wípé òun dárò ìyá rẹ̀ tó jáde láyé, ó sì tún fi àkókò náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wá sí ayẹyẹ òkú màmá rẹ̀. Ó ní wípé Ọlọ́run ò ní jẹ́ kí àfirú rẹ̀ gbà á lọ́wọ́ ara wa. Ó tún fi lé wípé gbogbo àwọn actor àti àwọn actresses tó jẹ́ pé wọ́n wá síbẹ̀ o, ó ní kí Ọlọ́run kó máa wà pẹ̀lú gbogbo wọn àti wípé kí Ọlọ́run kó tú ilé àti ọ̀nà gbogbo wọn ṣe. Àmín. Gbogbo ẹ̀yin tí ẹ ní Muyideen Ọládàpọ̀ Lálá lórí Instagram, ẹ gbìyànjú láti lọ wo post yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Muyideen Ọládàpọ̀ Lálá, ẹ tẹ RIP sísàlẹ̀ fídíò yìí ká lè máa fi kẹ́dùn pẹ̀lú màmá Lálá tó jáde láyé. Lónìí ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ire lójú gbogbo wa máa rí o. Ó tún dọjọ́ míì, ọjọ́ ire.